bá lè mi ẹ ti dé ẹ káàbọ̀ ṣé gbàgbé nǹkan tí mo sọ fún yín Obirin. ẹ bá lè mi ẹ ṣáà gbàgbé owó náà ẹ ṣáà gbàgbé. Owó. bọ́ọ̀ mi fẹ́ so igi. Ẹni obìnrin kí ló máa ń ṣe yín gan? Orí bí mo ṣe wọlé mo tẹ̀ fíò pé kí ló ń ṣe aṣọ tẹ̀ wó ó tẹ̀ bí mo ṣe ṣe àfiwọlé gan àbí owó bẹ́ẹ̀. gbogbo òun yóò bá máa ṣe yín kò jẹun yóò kòtò ní eré yá kó ti yín. wọ́n sáàkì yín níbi iṣẹ́. Ìlú kan tó rí kà náà wọ́n ti sáàkì mi níbi iṣẹ́. ìyẹn ò jẹ́ nǹkan ọlọ́run á ṣòmí àmọ́ ṣá owó náà ẹ má gbàgbé. Wọ́n ti sáàkì mi níbi iṣẹ́ kò jẹ́ nǹkan kan. ẹ má gbàgbé. Àwọn aṣọ tó ti ń rà rí nígbà yẹn àwọn aṣọ tó ti ń rà ò lè wọ̀ yẹn lóde tó fẹ́ wọ̀ lọ. ìlànà ó yà lára mi ṣe ó yà lára mi ẹ wọ ẹ dààmú bí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o mò ń lọ bẹ́ẹ̀ ni mo dẹ̀ fẹ́ ra aṣọ bí àwọn tó kù ní nákàtì lẹ máa sẹ́ndì fèmí kẹ́ ẹ mọ̀. Wọ́n sáàkì mi níbi iṣẹ́ báyìí òkàn wẹ̀ ọwọ́ owó oríṣiríṣi òtò ló ṣàwà bí ìjọba ń dà.